المصطفى الله خير لما يشركون رب العوسيني عن سراني المدد الذي أنعمت علي وعلى مهيدي وأني أعمل صالحات رضاه وأدرني برحمتك في عبادك الصالحين. ربي أوزني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحات رضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. الذين أستبحنا الحسنة إن ربنا لغفور شكور. وقال الحمد لله الذي أستبحنا الحسنة إن ربنا لغفور شكور. أدني وجعل سيدي وأردني وأرجع سيدي وجعلني من لدهم كسلطانا نصيرا. وقال بأدخلني مدخل صدق وأدرجني مخرج صدق وجعلني من لدهم كسلطانا نصيرا. تكتب يا الله Alors, on va dire, il y a tout le monde, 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 il y a tout le A di nu afi koja Iya to wa nbe laani kori ati kori kaju kori ku ona ni a kori kaju ni we Tabala fe soro lori ona. Ozo na kan to koja Islam, Islam ni kan na ni ko bebe. Lo ba lo soro tun ani am. O ana hada siroti. Baba re, o to le wa na hada o ba ba su le je. O ma ka bo, ni kan mo fe yo be. Lo si ko asi o ma wo ba ti ka. Kullina la rabbatil muharrama rabbukum alaykum. Allah tusiku bi shay'a wa bil walidayni ihsana wa la taqtulu awladakum min imlaki nahnu narzuqukum wa iyyahum wa la taqrabul fawahisha ma sara minha ma batana wa la taqtulu an-nafsa allati harrama Allahu illa bil haqqi ذلك هو الصوم به لعلكم تاكلون ولا تقربوا مال اليتيم الا بالتي هي احسن حتى يبلغ اشده واوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا الا وسعها واذا قلتم فعدلوا ولو كان ذا قربى ọ̀pọ̀ ọwẹ́ ọ̀nà ìfàànà sílẹ̀ báyìí tó lọ́nà kàníyà ọwọ́ gba àwọn ìdásíbí ọdún gba ìdásíbí ọwọ́ ni gbogbo ìdẹ̀wúlà iná ọ̀nà ni àti gbogbo ìdẹ̀wúlà iná
ọ̀nà ni abẹ́ lọ́gbàdà àwọn ọ̀nà yá ọ̀nà kan yín náà lọ́nà gbogbo ń tọ́lọ ń kàkálẹ̀ ẹni pátápátá tọ́ hàrá máa yan ọ̀nà ni kò fẹ́ agbábẹ̀ kí tó fi kàwọn tó fi wáyé ayọ̀ ní pé wá àná àṣírò àti mùsàkì máa. Kò sọ́nà ìkàbọ́ta ọ̀nà ìsìláàmù. Gbogbo tí bí àwọn ènìyàn ànẹ́bí ọkọ̀ pátá ọ̀nà kan fún ọ̀tọ̀ náà nìyẹn tá a bá bẹ́ẹ̀ máa béèrè pé ọ̀nà òun làwọn ẹgbẹ́ tó kò sọ́nà kan. Gbogbo ànẹ́bí ọlọ́ ọ̀nà tí wọ́n tọ́nu, àwọn òjíṣẹ́ ọ̀nà tí wọ́n tọ́nu, àwọn àfa ọ̀nà tí wọ́n tọ́nu. Gbogbo àwọn bàbá tá a sọ yìí náà ọ̀nà tí wọ́n tọ́nu. Àmọ́ náà téèyàn tọ̀ pọ̀ ní pàtàkì, wéèyàn ní pàtàkì, wéè. Báwo ló ṣe ṣe ọ̀nà olókè gbà kí tó fi mọ̀ pé wọ́n èyí pàtàkì látara ní muhammad sallallahu alayhi wa sallam èwo ni ọ̀gbìn anú àwọn àdébí ọlọ gbogbo wọn wà lédè ọ̀nà. Àmọ́ method tó ń kálukú wọn fi jíṣẹ́ náà yàtọ̀ọ̀tọ̀ method ànẹ́bí lọ balance tó jọ pé jọ tó kéré ànẹ́bí tí method rẹ balance nínú iṣẹ́ ọlọ́run òfin kankan kó máa ní sọ wípé àníyàn. Àkùnrin ní túlẹ̀ kò rí ìnàkó. Wàá ti rọ́bù tó wà léegun ní ọtí. Wàá ní túlẹ̀ kò mú lè sí ìlà ìdáná. Ìyá yàtọ̀ tó bá wà nínú ìwà Muhammad. Gbogbo àtẹ́jọ́ ọlọ́run tó wà lédè ọ̀nà kò sì kankan kọjá Sàlám àmọ́ method. Nígbà tí ànábì Musa, ànábì Ibrahim, àlẹ́yẹ sọ́dọ̀ Bàṣẹ́lẹ́m, ìgbà tó ń sọ ní mọ́níálì tiẹ̀, ó rí pé mọ́níálì tẹ ànábì mẹ́tọ́dù tẹ ànábì kọ́ bálánsì tó ti yí sá lọ, fi Musa lọ, ànábì Ibrahim lọ. Ibrahim sọ pé ó fi ìlàgbọ́. Kí ń tọrọ bọ̀ ní ní mẹ́tọ́ pé ó fi ìlàgbọ́. Àbàtà búdú náà nínú nílá ìbáláyà wà kó ìjọ ọ̀dà àǹfààní kan tó bẹ́ẹ̀ ṣe yí. Ó fi ìlà bó. Ó ní ìlà kan tó bẹ́ẹ̀ kó bá yí. Ó á ní ó fi ìlà bó. Sí ọ̀ yìí. Wọ́n ní máa tọ́. Lábúrú lábí dùn ní ìlà ìyàbàlá tàbí lọ. Ó yàtọ̀ sọ́nà sẹ́ni yóò pè ní ẹ̀rí àká yìí. Nígbà tá a nẹ́bi fẹ́ dénú mẹ́tọ̀dù tàbí. Ó wá ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ká ọ̀nàdá òkìlẹ̀ ìyá ọ̀pọ̀ mi ló wá ní ìlúgánà ìmá. Ìlúgánà ìyá kàlí kí bá àdúgbà òkìlẹ̀ ọ̀wá. Fàdà látẹ̀kú lóhùn náà kò fi. Ibrahim ò sí nílẹ̀ ọ̀nà ìsìláàmù. Tọ̀rí ìbùnú lọ́jà ń bọ̀. Àmọ́ mẹ́tọ́ wé. Anábì nínú mẹ́tọ́ tó ń wé tó. Látẹ̀kú lọ́wọ́ òfin. Ọ̀pọ̀ lọ́sọ bẹ́ẹ̀ fún àwọn àtọ́ bá jẹ́ bàbá fún ọ àwọn òbí rẹ̀ wọ́n bẹ̀ fún wa wà ní. Àtẹ́ ni ariwo máa. Kò sí gbọdọ̀ jáde mọ́ wa. Wọ́n kú lọ́wọ́ máa tọ́ lọ́la. Kẹ̀lí máa. Ọ̀pọ̀ lọ́wọ́ lọ́sọ kan kọ́kọ́ látà ní ìlú mi. Kú dá máa tọ́ la kẹ̀lí máa. Mẹ́tọ̀d Òṣè gbàgbà tó kọjá sílámù ọ̀nà sílámù lọ́wọ́ àmọ́ mẹ́tọ́dù ló ń gbà wá kiri lẹ́mìí. Lọ́dọ̀rọ̀bì látọ̀tà ní aráàlú ní ọ̀gá ìpín ìgbàgbà yára. Ìnáwó yìí tàdárí oyún nílùú ìbàdàn.